kú dédé àsìkò gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run bàbá wa, bàbá àgbà arúgbó ọjọ́, aláàbò alátìlẹ́yìn, olùfẹ́ wa, bá tó tún fi àánú dá wa sí, àtúntì rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kejì. Ògo, ìyìn, ọlá ní fún orúkọ Ọlọ́run wa. Ẹ gbà ọpẹ́ wa o. Ọ̀rọ̀ tí a ó gbéyẹ̀wò lénìí, Olúwa, ẹ jẹ́ kó ṣe ayé, ọkàn àti ara wa ní rere. Kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ o. Nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ìní ọjọ́ ajé ọjọ́ kẹwàá oṣù kejì, ọjọ́ ajé ọjọ́ kẹwàá oṣù kejì. Àkòrí: òdodo Kristi. Òdodo Kristi. Àwọn àkọ́sórí wa nínú ìwé Kọ́ríńtì kìíní orí ìkarùndógún ẹsẹ̀ ìkẹrìnléníọgbọ̀n. Kọ́ríńtì kìíní orí ìkarùndógún ẹsẹ̀ ìkẹrìnléníọgbọ̀n. Ẹ jíjí òdodo kí ẹ má sì dẹ́ṣẹ̀, nítorí àwọn ẹlòmíràn kò ní ìmọ̀ Ọlọ́run o. Mo sọ èyí kí ojú kí ó lè tì yín. Wàyí, a ó mú bíbélì kíkà wá nínú ìwé Tímótì kìíní orí ìkẹfà ẹsẹ̀ ìkọkànlá dé ìkejìlá. Tímótì kìíní orí ìkẹfà ẹsẹ̀ ìkọkànlá dé ìkejìlá. Ṣùgbọ́n ìwọ ènìyàn Ọlọ́run, sá fún nǹkan wọ̀nyí kí o sì máa lépa òdodo, ìwà bí Ọlọ́run, ìgbàgbọ́, ìfẹ́, sùúrù àti ìwà tútù. Máa ja ìjà rere ti ìgbàgbọ́ o. Di ìyè àìnípẹ̀kun mú nínú èyí tí a pè ọ́ sí, tí ìwọ sì ṣe ìyẹ̀wò rere níwájú ẹlẹ́rìí púpọ̀. Wàyí, ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Jíjẹ́ òdodo Ọlọ́run nínú Kristi. Ìwé Kọ́ríńtì kejì orí ìkarùn ẹsẹ̀ ìkọkànléníogún. Ó jẹ́ ojúṣe tó tóbi, nítorí ó yẹ kí àwọn ènìyàn rí òdodo Ọlọ́run nínú rẹ. Èyí kò fún ọ ní ààyè láti dẹ́ṣẹ̀ kankan o. Ó fún ọ ní ojúṣe láti ṣe àfihàn Kristi nínú ayé búburú yìí. Nígbà kan, mo rìnrìn àjò láti Iléṣà, ìlú kan ní ìwọ̀ oòrùn Nàìjíríà, láti ṣe àbẹ̀wò sí bàbá mi nínú Olúwa ní ìlú Èkó. Bí mo ṣe ń wa ọkọ̀ lọ láti lọ rí wọn, mo rántí pé kò yẹ kí n bẹ ènìyàn Ọlọ́run wò pẹ̀lú ọwọ́ òfìfo. Nígbà tí mo dé Sùúrùlérè ní ìlú Èkó, mo rí ọlọ́sàn kan lẹ́gbẹ̀ẹ́ títì. Mo sì dúró láti ra ọsàn díẹ̀ lọ́wọ́ rẹ̀. Nígbà tí mo dé ọ̀dọ̀ wọn, mo gbé ọsàn náà fún wọn. Bí wọ́n sì ti ṣe mu àkọ́kọ́, wọ́n ní, ọsàn yìí dùn o. Ṣé ojú ọ̀nà ló ti rà á ni? Mo fèsì, bẹ́ẹ̀ ni sà. Ìbéèrè náà yé mi. Wọ́n fẹ́ mọ̀ bóyá mo ra ọsàn náà lójú ọ̀nà kí n tó dé ìlú Èkó ni. Ó yẹ kí n sọ fún wọn pé Sùúrùlérè ni mo ti rà á. Ṣùgbọ́n mo ní bẹ́ẹ̀ ni. Lójú ẹsẹ̀, ara mi kò lélẹ̀ mọ́ nítorí ẹ̀mí mímọ́ ó ti dá mi lẹ́bi. Lẹ́yìn náà, mo tún ọ̀fun mi ṣe. Mo ní, bàbá, ìbéèrè tí ẹ bi mí, ìdáhùn rẹ̀ níbẹ̀ kọ́ o. Sùúrùlérè ni mo ti ra ọsàn o. Bàbá wa wò mí, ó rẹ́rìn-ín. Ó wí pé ẹ̀mí mímọ́. Gẹ́gẹ́ bí òdodo Kristi, òdodo Ọlọ́run nínú Kristi, o kò lè gbádùn ẹ̀ṣẹ̀ mọ́. O kò lè parọ́ pẹ̀lú ìrọ̀rùn tàbí jalè láì ní ìbínújẹ́ ọkàn. Gẹ́gẹ́ bí bàbá mi ṣe mọ̀ pé ẹ̀mí mímọ́ ló dá mi lẹ́bi, àwọn ènìyàn gbọ́dọ̀ rí àyípadà nínú ìṣe rẹ àti ìhùwàsí rẹ tí o bá ń gbé òdodo Ọlọ́run wọ̀ ní tòótọ́. Nítorí náà, ẹ so èso tí ó yẹ fún ìrònúpìwàdà. Ìwé Mátì orí ìkẹta ẹsẹ̀ ìkẹjọ. Jòhánù Báptísì sọ gbólóhùn yìí nínú ìwé mímọ́ òkè yìí sí àwọn Farisí àti Sadusí tí ó wá sọ́dọ̀ rẹ̀ fún ìrìbọmi. Ó sọ fún wọn pé kí wọ́n má sọ pé àwọn jẹ́ olódodo nìkan nígbà tí iṣẹ́ wọn tako ohun tí wọ́n ń sọ. Èyí bá ìwọ náà wí pẹ̀lú. Àwọn iṣẹ́ rẹ kò gbọ́dọ̀ tako ọ̀rọ̀ Ọlọ́run. Òdodo túmọ̀ sí gbígbé ní ọ̀nà tí ó tọ́. Nítorí náà, ìgbésí ayé rẹ gbọ́dọ̀ ṣe àfihàn bátánì Ọlọ́run tó gbéwọ̀ fún ayé. O gbọ́dọ̀ ṣàfihàn òtítọ́ Ọlọ́run, àlàáfíà, ìfẹ́ sí ayé
Ọlọ́run ní ó ní ìgbéléwọ́ èyí tí a papọ̀ sí kúkúrú nínú ọ̀rọ̀ yìí o ní kí olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa kí ó kúrò nínú àìṣòdodo. Ìwé Tímótì kejì orí ìkejì ẹsẹ̀ ìkọkàndínlógún. Olùfẹ́, mo fẹ́ kí o kún fún gbogbo èso òdodo èyí tó wà nípa Jésù Kristi fún ìyìn àti ògo orúkọ rẹ̀. Ìwé Fílípì orí ìkíní ẹsẹ̀ ìkọkànlá. Má kàn fi ẹnu sọ pé o jẹ́ olódodo. Òdodo Ọlọ́run nínú Kristi gbé ayé gẹ́gẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú. Kókó ọ̀rọ̀, o gbọ́dọ̀ so àwọn èso òdodo. Ẹ̀já sọ pé bàbá mi, Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti so èso òdodo, kí n máa gbé nínú rẹ, kí òdodo rẹ kí ó sì farahàn nínú ayé mi, kí n sì jẹ́ ìmọ́lẹ̀ sínú òkùnkùn ayé yìí. Ọlọ́run yóò ṣiṣẹ́ bẹ́ẹ̀ fún wa ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi share, kẹ́ máa comment, kẹ́ máa like káwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Náání náání náání, òun àní náà náání, ọmọ aṣẹ́gìtà ńlá ní èpo ogi. Ó dàbọ̀.